Abdulwarisi mi abẹ́fẹ́ Mọ̀jẹ̀sí akéwì ilé lọ́dún adúpẹ́ afòfẹ̀rẹ̀ fáyọ̀ o Ọládélé Ọlárewájú ọmọ ológo forever. Happy birthday to you o okú ọdún okú yèdún o àṣẹ àṣàmọ́dún ṣe púpọ̀ rẹ̀ sí igba ọdún kan. Òṣogbo òròkì ní í ṣe lé bàbá rẹ̀ bí n bá lọ níbẹ̀ mo mọ̀ náà bẹ̀. Èrò tó fẹ́ rebẹ̀ kò mọ́ ṣàfihàn nílé ẹlẹ́yẹlé àárọ̀ olódòdẹ. Òṣogbo òròkì àsálà nílé aládésolú ọmọ ẹ̀yà tí ìṣekú pẹ́mú. Ọmọ kèrègbè já kèrègbè so ọmọ kèrègbè sóko ẹ̀mú mi dẹ̀rẹ̀ náà ń kéèké àwọn bàbá tiẹ̀ tó bí ẹ lọ́mọ. Àwọn ọlọmọ alátùpà mẹ́rìndínlógún èyí tí ń tàn bọ́ba nígbèrè Ọ̀ṣun tó ń tàn fún mi tí tó ń tàn bí èyà àtàtà. Ọlọ́mọ àkùkọ gàgàrà èyí tó gorí ọ̀pẹ̀rẹ̀ ilé téńté níbi tójú ti tọ́mọ tí ń bẹ nílé tójú tọ́mọ tí ń bẹ lóko. Ọmọ alágbàlá ìṣúró olódò dẹ ẹ̀gà ṣùṣù ní yàrá níbi téwúrẹ́ ilé tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede tágùtàn lé ń jẹ lẹ́sẹ̀ yàrá. Ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ ní ibẹ̀ sú ọmọ wà àtẹ́lẹsẹ̀ ní ibẹ̀ náà torí mọ̀jọ́yé màjàdò ọmọ aráyé ò ní lè paná ògo tiẹ̀ gíga là abọ́jọ́ mọ́ ga lọ gíga là bókè. Gbẹ̀dẹ̀ ní ìran kókò lágbàlá tòjò tẹ̀rù ilé alákàkì gbẹ fómi ayé rẹ̀ ò ní ta bíi gúgúrú sambisa ọmọ wà bí ẹwà. Ọdọọdún láàárín orógbó kó jẹ́ kó gbó sáyé. Ọdọọdún lára wùsà ire gbogbo kó má ṣe rí ẹ sá ọdọọdún lára mọ́bì lórí àtẹ òfò àtàrò kíkú bẹ́ẹ̀ bì í dànù. Abdulwarisi abẹ́fẹ́ Ọládélé Ọlárewájú ọmọọba fèdè yẹ́gẹ̀ Mọ̀jẹ̀sí akéwì náà nù ọ́ lè ṣàmọ́dún nínú rẹ̀ gbogbo kò ní já ṣe mọ́ kò níjà á ṣe èèmọ̀ kò níjà ṣe mọ́ o kò níjà á ṣe àjọ̀dún ọjọ́ ìbí o kò níjà á ṣe mọ́ èyí tó ṣe lọ́dún èyí kò níjà á ṣe èèmọ̀.